Allah, ego. You were no gone by gold in every dilemma. My Lord, oh, see, go by. Eh, man, told me. If you buy that, if you got it, okay, that's a no. Nobody, yeah, or yummy, or any power. Ale tanu lo won se kini o pa yo pa olore re to yo ku ninu igbo o ni ki mu se o ni bo se wo yin ale janas ba de suleiman elu o n wa se o wa de manugo nigba to lu egberun odun o le n to ba yo o so do loro o re ni yo o tun de egberun odun mi en to ba yo o so do lowo o n wa lu egberun odun mi en to ba yo o pa ni abi ko won o pa o bayi ke yi ma je tan yin so re fun te mo re e ma tun pe yoro yin loni jamo da na abi so ni jomi o da ti ma ke lo ka so yin ni jomi la fala tagurannakum alhayatu dunya my lord se mo le so wala yakurannakum tori ri adajo ejo ti mo le so yoku ayakun allah eyin ore mi ni so ni agbẹyan ba de si gbaja gbaja ha o ni oba alijanu a si ninu ogo ile ti bode awo loju efo ni ibo ori ti mo de fi tin jade awo le mi ori yin o be se to yi e si ninu ogo le ti bode iro le pa anaso ashaddu min aljin eyan buru jade jenu lo jenu o ba ni ka pe ninu ogo ile ti bode lo to e wo be kin ri ibara wàhálà tó ti kú o kó tó kú o padà sílé. fàálì náà jàmí lánàá kọ́ pẹ̀lú náà bíbí ẹ̀ẹ́dá àtà lámúbí fàálì fàwájìrì. fúlàní. fàálì náà jàmí lánàá. sẹ́ni pé. Olomaji abonu ajaga. Ami. Si ami. Ami. Ẹni tí o bá dá àwọn orí kò lè máa yàyé. Ní ma fi jòkó jẹjẹ ìlú àti mo ti lápa mo dá àwọn tààrà. Kọ́ pẹ̀lú náà bí mo ì bí. Láàrin rẹ̀ ṣe. Wàdà ká láàmúrí mi ò fi hàn ní fàwájì.